Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Swobi eku dede akoko yi ori ikoni Face TV Africa ni awayi ohun ti a fe gbeyewo leni ohun ni oro lori asiwaju Bola Ahmed Tinubu ti o pe 72nd birthday ni won se leni happy birthday to Mr. President of the Federal Republic of Nigeria yen jagabampogun gbogbo wa la mo wi pe ohun to sele lori ile Nigeria nisin o to ki gbogbo wa ka agbaroku ti asiwaju Bola Ahmed Tinubu tori wipe oni pe ki enikankan ki o ma celebrate ohun tori wipe awon kan to nsele lori ile Nigeria awon soja ti won pa awon olopa ti won pa idi ni ti asiwaju Bola Ahmed Tinubu fi so wipe ohun o fe pariwo se ri ohun to sele lori ile Nigeria lenujo meta yi lo oto ohun to nsele o fararo opolopo awon eyan le bi npa amo mo fe ki amo wi pe asiwaju Bola Ahmed Tinubu pelu awon policy ti won gbe jade ati awon atunto ti won se gbogbo e tin yato die die ta ba wo dollar ti fenu so 2000 tele ohun lo tin pada si 1250 awon kan se ni 1150 gan papa lo oto ibi ti asiwaju Bola Ahmed ti ba ko niyan amo mo mo daju wi pe ko to di December lagbara olorun gbogbo e ma rorun se ri ohun ti asiwaju Bola Ahmed Tinubu se ti mo tu gbe kanka fun ohun ni ti awon soja ti won ku laipe yi ha ti are kan ti soru egbeyin boya 10 years ago ni are kan ti soru nkan ti asiwaju Bola Ahmed Tinubu se o lo sibe fun alara re ko ran eyan lo ko ran vice president lo ko ran minister lo Asiwaju Bola Ahmed fun ara e lo dide to lo sibe lati lo se eye ikeyin fun won ko wa lo lasan o fun won ni ami eye lati je wipe awon eni yi akikanju omo orilede Nigeria ni won o fun won ni le o tu wa so wipe ile ti mo fun yin ile to je wipe e fun ra yin so ibi te e fe gbe se Kano le fe gbe ni se Eko le fe gbe ni se Ibadan le fe gbe ni ibi to lukaluku ba ti hun lati gbe lohun ma ti fun won ni le o si fun gbogbo awon omo awon loogbe o tun fun won ni scholarship se ri ko se wipe nkan ti oloye asiwaju Bola Ahmed Tinubu se yi o je nkan ijoni loju pupo bo idi to se je be ni wipe lati bi 10 years ago o loju president to soru nkan bayi fun awon soja ti won ku soju ogun eyi ni mo fi so fun wa wipe asiwaju Bola Ahmed Tinubu n gbianju lati yi awon nkan kan pada ki awon omo Nigeria e je ka gbaruku ti asiwaju Bola Ahmed Tinubu tori wipe mo mo daju wipe itesiwaju ma de ba wa lorilede Nigeria to ba ya gbogbo awon policy ti asiwaju Bola Ahmed Tinubu ti won se ati awon ton minister n se gbogbo e la ri awon iyipada ni ti daada bo ti e ti to ati n ri wipe ona ti n wa die die ma fe ki gbogbo wa ma ka ki asiwaju Bola Ahmed Tinubu iyen oko olureemi Tinubu fun akitiyan ati awon kan to tin se lorilede Nigeria lagbara Olorun Olorun oba aba wa mu asiwaju Bola Ahmed Tinubu de ile ileri tori wipe ti asiwaju Bola Ahmed Tinubu to ba de ile ileri o ti gbe awon omo Yoruba laruge uruko mi o yi pada omo ba Oyeyemi Lekuti. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Muswobi.